sẹ́ni abímọ rẹ̀ káàpẹ́ lọ ni ó. Àádọ́ta lọ ni tó ti jẹ nílé onífẹ́ Ọọ̀ni níbi ojúmọmọ ti mọ wá lẹ́yìn Odùduwà bàbá Yorùbá. Ọ̀sán gangan ọba Makin ló jẹ lẹ́yìn Odùduwà. Ògúnláká lọ́jọ́ ní sí kẹta. Ọba Lufon Ògbógbòdìrín lọ́jọ́ ní tó sí kẹrin. Ọba Lufa Láyémọrẹ lọ́jọ́ ní sí karùn-ún. Oníkan lọ ni tó gorí oyè lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀nà ló tẹ̀lú ẹ̀fà láyé tí ń bẹ lẹ́kìtì tó tẹ Ẹdó. Ọ̀rànmíyàn lọ́jọ́ ní sí kẹfà. Ayéṣe lọ́jẹ́ tó sí keje. Lájàmísàn lọ́jọ́ ní sí kẹjọ. Lájọdógún lọ́jọ́ ní sí kẹsàn. Láfogídó ìlọ́nìkẹ́ wá. Òdìdí mọ̀dẹ̀ rógbẹ̀sìn ìlọ́jẹ́ tó sì kọkànlá. Àwòròkọ lókin ìlọ́jẹ́ tó sì kejìlá. Ẹ̀kún lọ́jẹ́ tó tẹ̀lé. Àjímúdẹ̀kùn náà tún jẹ. Bóníjìó iná tún jọ ní. Ọ̀kànlá jọ́sìn jẹ. Adégbàlú náà tún jẹ. Ọ̀sìnkọ́lá jẹ. Ògbórù jẹ. Inú tẹ Ifọ̀ Ọ̀dàn tó tẹ Ẹdó. Ògbórù ó wà lára Ọọ̀ni tí ó ti kú tọmọ ọmọ rẹ̀ fi gorí àpèrè. Díẹ̀ sí ìlójó ogún Ọọ̀ni Lúwo ìlọ́ni kọkànlélógún ìlóbìnrin àkọ́kọ́ tó jọ Ọọ̀ni nílé onífẹ́ níbi ojúmọmọ ti mọ wá. Aya olóyè ọba lọ́ràn Obi Adékọ́lá Tẹ̀lú tó tẹ ìlú Ìwòdó nípínlẹ̀ Ọ̀ṣun. Olúmọbí ìlójó ní kejìlélógún. Àgbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ìlójó ní kẹtàlélógún. Òjẹ́ lọ́kùnrin náà tún jẹ. Lágùnjà á jẹ. Lárùnká jẹ. Adémilú jẹ. Ọmọ gbogbo jẹ. Àjìlá òun jẹ. Adéjìnlẹ̀ náà ló jọgbọ́n Ọọ̀ni. Ọlọ́jọ́ ìlójọ́ ní kọkànlélọ́gbọ̀n. Òkìtì lọ́jọ́ ní tó tẹ̀lé. Lùgbàdé náà tún jẹ. Àríbíwọ́sọ jẹ. Ọ̀sínládé òtútù bí Ọ̀ṣun náà tún gorí àpèrè. Àdàgbà náà tún jẹ. Òjìgìdìrí náà tún jọ Ọọ̀ni. Akínmóyèrò náà tún jẹ. Bẹ́ńláre náà tún jọ Ọọ̀ni. Gbẹgbà jẹ. Olójoogójì Ọọ̀ni. Wúmọ̀níjẹ náà ló tún jọ Ọọ̀ni. Adégúnlẹ̀ Àbẹ̀wẹ̀lá iná tún jẹ. Nẹ́gbẹ̀ sọ́kùnkùn bùsù iná tún jọ Ọọ̀ni. Ọ̀ráyígbà Ayíkìtì Ọ̀jájá kìíní iná tún gorí àpèrè. Dẹ́rìn ọlọ́gbẹ́ ńlá iná tún jẹ Ọọ̀ni. Adélẹ́kàn Olúbùsì àkọ́kọ́ iná tún gorí àpèrè. Ọọ̀ni Adékọ́lá náà tún gorí àpèrè. Oṣù méjì péré ló lò láàfin. Adémilúyì Àjàgún Láwárí kan wà Àgbẹ̀jà Lábọ̀fá. Ó gorí àpèrè ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀wọ́lémẹ́wàá ọdún sí ẹ̀ẹ́dẹ́gbẹ̀wá-ó-lé-lókòólémẹ́wàá ọdún 1910 sí 1930. Akíkanjú ọdẹ ní í ṣe. Ọọ̀ni Adésọjí Adérẹ̀mí náà tún gorí àpèrè. Okòólélẹ́gbẹ̀wá ọdún ó dín mẹ́wàá sí ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀wá ọdún 1930 sí 1980. Ọọ̀ni Adésọjí Adérẹ̀mí ṣe gudugudu méje lórí àpèrè. Ìgbà tó kàn ó kéré níṣe ìjọba ọba Ògúnadé Síjúadé Olúbùṣe kejì ló jẹ́ àádọ́ta Ọọ̀ni. Akíkanjú ní bàbá akitiyan ọ̀pọ̀ Olúbùṣe kejì fún ìtẹ̀síwájú Ilé Ifẹ̀ kò ló ń kà. Akíkanjú olówó lọ́rọ̀ ọba ni Olúbùṣe rí oògùn ẹ̀bí tí kì í mọ pìrìpìrì láyà. Òsúnmọ́ sílẹ̀ súnmọ́ ẹni òkúmọ́ lóṣùn kúmọ́ láta. Ọọ̀ni Adéyẹyè ẹni Ògúnwùsì Ọ̀jájá kejì ìlójọ ní àádọ́ta alẹ́ kan. Bàbá gorí àpèrè ní 15 ọdún lọ́jọ́ keje oṣù Ọ̀pẹ December 7th 2015. Ọọ̀ni Adéyẹyè ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ojoojúmọ́ nílé Ifẹ̀ tẹ̀síwájú ìdàgbàsókè aláìlẹ́gbẹ́. Wọ́n gbé èdè àṣà àti ìṣẹ̀ṣe lárugẹ. Lọ́lọ́tẹ̀nù ọ̀jájá ó fi dí ọ̀tẹ̀ jálẹ̀ ó fi jálẹ̀ nílé ó fi jálẹ̀ lóko ó fi dí ọ̀tẹ̀ jálẹ̀ lẹ́yìn ó dí.